harul jahimi ashadu harra fajihadilike minha takuna hurra. La ilaha illallah. Fajihadilike minha takuna hurra. Harul jahimi. Ìgbónáná jahimi iná tọ́lọ́run bá dá tí máa jó ní gẹ́rẹ́gẹ́rẹ́ ohun. Ashadu harra. Lọ́mọ iná kan tí máa gbóná jẹ́njẹ́ ní ó lé ìròyìn rẹ̀ gan tó bá ń gbọ́ ẹ̀rù ó máa bọ́. Fajihadilike minha takuna hurra. Fajihadilike minha takuna hurra. Fajihad wọ́n á máa gbìyànjú ní tìtorí wípé ní kọ́ lè di ọmọlúàbí kúò lọ́wọ́ inú náà ọ̀hún, kọ́ lè bọ́ okùn ẹrú rẹ kúò lọ́rùn lára, kọ́ lè bọ́ okùn ẹrú rẹ, kọ́ lè bọ́ kúò lọ́rùn kí náà ó má bàa fi ọ́ ṣe ibùgbé àbí kí ọmọ bàa fi inú náà ṣe ibùgbé. Okùn ẹrú yẹn tètè bọ́ kúò lọ́rùn kọ́ lè bàa di ọmọlúàbí kí náà má bàa fi ọ́ pa tó bá dijọ́ gbé dàkìyàmà. Ìgbóná jẹ́njẹ́ rẹ̀ lé o, ìgbóná jẹ́njẹ́ rẹ̀ lé o. Ìwọ náà wá bọ́sẹ̀ jàjàbọ́ kù lọ́wọ́ rẹ̀ ni wọ́n máa sáré òkì ìyẹn nìkan mójútó o.